bẹ̀rẹ̀ nìyẹn. Kẹ́rẹ́ tó máa lò ju aṣọ. Ibẹ̀ náà tó bẹ́ẹ̀ àgbẹ̀lágbẹ̀ àgbẹ̀. Ẹ̀sìn. Ìtàn wo nígbà ó máa lè má gbà bí 600 700 kó máa gbà. So ló fi mí kan lẹ́yìn tó wà. Tí bùkátà bá wà níbẹ̀. Níbi ẹgbẹ́ ń dáhùn gidi ló lọ sá. Tí wàá rò bí ready-made wà lọ́rùn ẹ̀. Bend down and pick. Nígbà tí wọ́n bá ní àrò bí ready-made ni. Aṣọ cheap gan ní Aba. Cotton so àwọn Adamada tailor tó kí wọ́n rán aṣọ tó máa rí bí ready-made. Ibẹ̀ náà ti ní àwọn náà ní aṣọ ríran àti bàtà ṣíṣe tí wọ́n ti ń gbọ́ Aba. Àwọn tó ti rán bẹ́ẹ̀ wọ́n máa ta ní cheap. Wọ́n á rán in bulk. Tó máa rí bí ready-made. Àgbà ló ní aṣọ yẹn.